Bọ́lájí o, ire lánàá, ire lónìí, ire bó bá dọ̀la ire ní ti ìyẹ lọ́jọ́ gbogbo. Bó bá dọ̀dún orógbó orógbó a máa gbò ó. Bó bá dọ̀dún òbí ìyá gorí adé. Ìpèsè ayé rẹ̀ ò ní burú láéláé, orí rẹ̀ ò ní gbàbọ̀dé. Mú ìwọ o, ìbànújẹ́ onímọ̀lẹ́ rẹ̀ ò ní mo bànújẹ́. Wọ́dún èyí tó wá ṣe kò ní jáde mọ́. Ìran igúnnugún ìkúlẹ̀ wèrè ìwé ìran akaramagbó wọn kì í foṣù jẹ. Ọwọ́ rẹ̀ wá ní kó sàlẹ̀ àpò. Kò gbà dáwọ́lé rẹ̀ ló máa yọrí sí rere. Bọ́lájí o, wọn mọ̀ dédé wá o. Happiness aya rẹ̀ olólùfẹ́ rẹ̀ ló pè mí sórí aago. Ó ní Àkànkẹ́ játàtàrà ṣàṣà kó wá bá mi kí olówó orí mi ọkọ mi. Ó ní ìdùnnú mi ẹni bí ọkọ mi. Happiness ní bá mi kì í fẹ́ ayé mi o. Ọkọ mi ìdùnnú mi èjìká mi ẹni bí ọkọ mi. Happiness aya rẹ̀ ní mọ́ kí ọkí mọ́ sá ọ́. Ó tún ní ìjẹ́lẹ̀ wọn bàbá tó bí ọlọ́mọ ọmọ Èkó Àkété. Ó yá ní ilé o. Èkó lọ́lọ́ òkun lọ́lọ́ sa ẹ̀yìn lọ́lọ́run fún. Bọ́lájí ta ló wálé olómi Èkó Adélé máa bí wọ́n wípé ta ló lá bàtà bútú bá bomi. Bàtà bútú bá fòdò òkòdò yìí sì ń bẹ nínú ilé àwọn bàbá rẹ̀. Èkó tí àgẹrẹ ti sáré jù ẹlẹ́sẹ̀ ẹ̀ẹ̀mejì lọ. Bọ́lájí lámọ̀ ológun Kúdèrè o. Ọmọ ológun Kúdèrè, ọmọ ológun Kúdèrè àṣà lóògùn. Ọmọ òòṣà ni ó ṣe, òòṣà ni ó ṣe, òòṣà ni ó ṣe. Bọ́lájí mo ní ọmọ ọmọ ṣe Kúdèrè òòṣà agbóbi. Òdìdí orí ni Kúdèrè gbálẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ Èkó Àkété lọ́gbọ́n. Wọ́n mọ owó làbí máa gbọ́ o. Máa pẹ́ mo tí kò kílẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ pé Èkó Àkété ní ìlú ọgbọ́n. Ẹni bá dé ìlú Èkó tí ó bá gbọ́n. Bírò onítòhún lọ sí Kàfàǹṣà. Kọ́rẹ́ ìlú òyìnbó kódà kò lè gbọ́n mọ́. Nítorí pé Èkó ní ìlú ọgbọ́n o. Ọ̀rẹ́ ilẹ̀ làpàtà bútú bá bomi. Wọ́dún èyí tó wá ṣe kò ní jáse mọ́. Ó ní mo bànújẹ́, ìbànújẹ́ onímọ̀lẹ́ rẹ̀. Happiness aya rẹ̀ ló rọ́ mi ìwà bí. Àjọ wá ní dùn títí kò ní ló mọ̀ relé. Bí wọ́n bá bí ọpẹ́ tàbí kò rí ewì yìí kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni èmi ni Akíngbó ló kọ́ méjàgbé níjẹ́. Èmi l'Àkànkẹ́ jàǹtà o. Ọmọ ilé ẹ̀kọ́ bí ṣèṣọ máa rújò joyè. Ìjẹ̀bú ní sẹ́ẹ̀lẹ̀ àwọn bàbá mi. Òwò tún díjọ́ mi, ó díjọ́ mi ọjọ́ rẹ̀ o.